Eke, hallelujah. Shout hallelujah. Mo ki wa kaabo sinu wakati itusile ti ose yi. I welcome on this week hour of Ya to deliverance. tẹsiwaju ẹjẹ ka lọ gbàdúrà. Before we proceed, let's pray. Ọba àwọn ọba gbé orúkọ rẹ ga. King of kings, we exalt your name. Ayàn toro máa ń gbọ́ tiwa nígbà gbogbo. We praise you because you hearken to our voice at all times. A dúpẹ́ àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá ń gbọ́ nípasẹ̀ àdúrà yìí. We thank you for the testimony by the reason of this prayer. A dúpẹ́ torí pé ẹ̀ ń fi ara yín hàn gẹ́gẹ́ bí Ọlọ́run tó ń dáhùn àdúrà. We thank you for your manifesting yourself as a God that answers prayers. Ayàn ológo fóhun tẹ́ ti ṣètò láti ṣe ní àṣálẹ́ yìí. We thank you for that which you are set to do tonight. Ọlọ́run àánú ẹgbà ọpẹ wa. God of mercy, accept our thanks. Ní orúkọ Jésù ẹgbà ẹ̀yìn wa. In the name of Jesus, accept our praise. Àwọn ẹ̀ṣẹ̀ tó bá wa dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí. Everything we have brought to this program. Ọlọ́run aláàánú ẹ dáríji wa. God of mercy, forgive us. Ọ̀rọ̀ rẹ wípé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró. The Bible says if the Lord record iniquity, who will wait? Akọ wípé ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ ká lè máa bẹ̀rù rẹ. Forgiveness is on the Lord for we to fear. Àwọn ìkórìtà Tata ti mú ojú ògo rẹ bínú. Every junction we are come short of your glory. Ọlọ́run aláàánú ẹ fi ẹ̀jẹ̀ yín pa ẹ̀ṣẹ̀ náà. God of mercy, forgive our sins. Bí a ti ń tẹ̀síwájú nínú àdúrà yìí lálẹ́ yìí. As we proceed in prayer tonight. Ẹ̀nà wo agbára. Manifest your power. Ẹ ṣe ìtúsílẹ̀. Do deliverance. Ògo ni forúkọ rẹ. Glory be to your name. Jésù Olúwa wa. Jesus our Lord. Ya lo ni oba awon oba. Let's praise the kings of kings. Ka fi ore dupe lowo re. Let's exalt his name. Alagbara ni o Olorun to te ile aye do. Olubukun ni o Olorun to joba lori aye. Alagbara ni o Olorun to te ile aye do. Olubukun ni o Olorun to joba lori aye. Alagbara ni ọ, Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olúbukún ni ọ, Ọlọ́run tó jọba lórí ayé. Alagbara ni ọ, Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olúbukún ni ọ, Ọlọ́run tó jọba lórí ayé. Alagbara ni ọ, Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olúbukún ni ọ, Ọlọ́run tó jọba lórí ayé. Alágbára, alágbára ni ọ, Ọlọ́run tó tẹ ilẹ̀ ayé dó. Olúbukún ni ọ, Ọlọ́run tó jọba lórí ayé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó, ní tó, bó ayé. Orúkọ rẹ ti níyì tó, Olúwa. Olúwa, Olúwa wa. Orúkọ rẹ ti níyì tó, ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó. Orúkọ rẹ ti níyì tó. Orúkọ rẹ ti níyì tó, ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó, Olúwa. Olúwa. Olúwa wa, orúkọ rẹ ti níyì tó, ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó. Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó, ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó, ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó. Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Ọba ta kò lè ràn lóye. Alágbára ta kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ ti mọ wa yéye òwò. Má jọba lọ, Olúwa. Jọba lọ, má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Jọba lọ, má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Ọba ta kò lè ràn lóye. Alágbára ta kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ kò mọ́ wa yéye o. Má jọba lọ, Olúwa wa yí ọ. Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ìwọ lolúwa wa yí ọ. Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé
ire oluwa. Àwọn mìíràn jẹ́ wọ́n wí pé òṣó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́ wọ́n wí pé ogún lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́ wọ́n wí pé bàtà lọ́lọ́run wọn. Ṣùgbọ́n àwa jẹ́ wọ́n rẹ̀ pé ìwọ lóluwa. Ìwọ lóluwa. Àwa yé ọlọ́luwa. Àwa jẹ́ wọ́n rẹ̀ pé ìrẹ́ lóluwa. Ìwọ lóluwa. Àwa yé ọlọ́luwa. Àwa jẹ́ wọ́n rẹ̀ pé ìwọ lóluwa. Ọpẹ́wà kò ṣe ìtẹ́wọ́gbà. May our thanks be acceptable. Ẹ̀yà gbórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Let's call Jesus three times. Àgbórúkọ Jésù ní ìgbà mẹ́ta pẹ̀lú ìtara. Let's call Jesus three times. Àbú ọ̀pẹ ẹyọ kan ṣo ni mo fẹ́ ká dú. We want to thank God. Àgbórúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Bàbá mi o. My father. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you. Tòrò máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo. That you hear Christ to my voice. Pé wọ́n hear my voice tonight. Ẹja gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lord, I thank you. Tòrò máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo. That you hear my voice at all times. Pé wọ́n tún gbọ́ tèmi lẹ́ẹ̀kan sí lónìí. And you are going to hear my voice again. Olúwa gba ọpẹ́ mi. Lord, accept my time. Olúwa gba ẹyìn mi. Accept my praise. Olúwa gba ọpẹ́ mi. Accept my time. Tòrò máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo. I keep to my voice. Torí ó tún gbọ́ tèmi lẹ́ẹ̀kan sí. Olúwa gba ọpẹ́ mi. Lord, thank you. Olúwa gba ẹyìn mi. Lord, accept my praise. Olúwa gba ọpẹ́ mi. Lord, accept my time. Olúwa gba ẹyìn mi. Lord, accept my praise. Ògo ni fún mi. Glory be to your name. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Jesus Christ alone. Ọ̀pẹ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tó lè sọ àdúrà mi di igbe lásán lálẹ́ yìí. Every sin that will convert my prayer to noise. Ẹ̀jẹ̀ àánú tẹ ta sílẹ̀ ní Calvary. The blood you shed on the cross of Calvary. Olúwa ti pa ẹ̀ṣẹ̀ mi rẹ̀. Lord, use it to cleanse my sin. Ẹja gbàdúrà. Prayer. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó dání. Every sin I'm holding up to. Bẹ́ẹ̀nu wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. O lè sọ àdúrà mi di ìgbé lásán. Ẹ̀jẹ̀ àánú tẹ ta sílẹ̀ ní Calvary. Ẹ ti pa ẹ̀ṣẹ̀ mi rẹ̀. Bọ́ àdúà. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Jesus Christ alone. Amen. Ẹ̀yà gbàdúrà kan ìsí. Let's pray this. Ẹ pe Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Olúwa nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. Lord, in tonight's program. Ẹ sọ̀rọ̀ ìyanu sí ayé mi. Lord, speak to my life. Ẹ sọ̀rọ̀ àtúnṣe sí ayé mi. Speak words of repairing to my life. Ẹ sọ̀rọ̀ ìtúsílẹ̀ sí ayé mi. Speak words of deliverance to my life. Ẹ̀yà gbàdúrà. Prayers. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. Ẹ sọ̀rọ̀ ìyanu sí ayé mi. Speak wonders to my life. Ẹ sọ̀rọ̀ agbára sí ayé mi. Speak power to my life. Ẹ sọ̀rọ̀ ìtúsílẹ̀ sí ayé mi. Speak deliverance to my life. Olúwa sọ̀rọ̀ sí ayé mi. Lord, speak to my life. Kí ayé mi sì gba àtúnṣe. Let my life receive with prayer. Bọ́ àdúà. Hear our prayers. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Jesus Christ our Lord. Lẹ́ẹ̀kan sí mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀. Once I welcome us in this week hour of deliverance. Adá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run fún wákàtí ìtúsílẹ̀ ọ̀sẹ̀ tó kọjá. Give all glory to God for last week hour of deliverance. Níbi tí a ti gbàdúrà ọgbọ̀n àdúrà tó ń mú ògo Ọlọ́run sọ̀rọ̀. Why we pray 30 prayers that bring the glory of God? Ọgbọ̀n àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn. 30 prayers that bring forth the glory of God. Ogunlọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ti ń pè ta ní kí wọ́n fi ṣe iṣẹ́ oru tí Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ àmì nínú ayé wọn. Three of people have prayed with me with Fiji and God has done wonders. Tí wọn náà bá ní àdúrà yẹn lọ́wọ́ tó tí fi ṣe iṣẹ́ oru ọjọ́ méje rí kò fi ṣe. You have received that prayer and you show using for 7 days Fiji. Ẹ̀rí rẹ̀ ń dúró dé ọ. Your testimony is await you. Àdúrà ọ̀sẹ̀ tó kọjá nìyẹn. That was the last week prayer. A pe àkọlé ẹ̀ ní ọgbọ̀n àdúrà tó ń fi ògo Ọlọ́run hàn. It was 30 prayers that bring forth the glory of God. Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí. But tonight. À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní. We are praying what I have titled. Ogun ibi tí mo gbà kọjá. Battle of where I passed through. Ogun ibi tí mo gbà kọjá. Battle where I passed through. Tí mi ò bá lè parí iṣẹ́ ìránṣẹ́ yìí ní àṣálẹ́ yìí. If I was unable to finish tonight. A parí ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. We'll finish it next week. Ẹ jẹ́ ká lọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. Let's examine the word.
word of God. Ìwé onídàájọ́ orí kẹsàn-án. The book of Judges 9. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Judges 9:25. Ìwé onídàájọ́ orí kẹsàn-án. Judges 9. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. 25. Jẹ́ ká ṣe Bíbélì wá sílẹ̀. Let's open our Bible. Iṣẹ́ ìránṣẹ́ ti alẹ́ ìṣe iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pàtàkì. Tonight is so important. Iṣẹ́ ìránṣẹ́ ìjẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣiṣẹ́ àtúnṣe. It is a ministry that does repair. Àdúrà tá a fẹ́ gbà lálẹ́ àdúrà tó máa padà lọ sí àná wa. It is a prayer that will go back to our former life. Tó máa padà lọ sí àná wa. That will go back to our before. Tí yóò sì ṣiṣẹ́ ìyanu. And it will do wonders. This prayer will go back to our yesterday. Àdúrà yìí máa padà sí àná wa. And God repairs there. Á dẹ̀ ṣiṣẹ́ ìyanu. Mo fẹ́ ká farabalẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi. I want you to lis ten to the word of God in my mouth. Onídàájọ́ orí kẹsàn-án. The book of Judges 9. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n kà báyìí pé. Arrestors. Àwọn ọkùnrin Ṣékémù sì yan àwọn ènìyàn. And the men of Ṣékémù set alight. Tí ó bá dé lé orí òkè. In wake of him on the top of the mountain. Gbogbo àwọn tí ń kọjá lọ́dọ̀ wọn. All day that pass through their path. Ni wọ́n sì ń jà lé olè. They robbed. Wọ́n sì sọ fún Abimeleki. And he was told to Abimeleki. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí. Hear the word of God again. Àwọn ọkùnrin Ṣékémù sì yan àwọn ènìyàn tí ó bàdé lórí òkè. And the men of the appointment to await him at the top of the mountain. Gbogbo àwọn tí ń kọjá lọ́dọ̀ wọn ni wọ́n sì ń jà lé olè. All day that came through along that way they rock. Wọ́n sì sọ fún Abimeleki. And it was told to Abimeleki. Ọ̀rọ̀ Ọlọ́run ti aṣáré kàn yẹn. The word of God would not spread. Ọ̀rọ̀ tó jinlẹ̀ ni. It is a deep scripture. Ó ń sọ nípa ìtàn Abimeleki àti àwọn 70 ọmọ bàbá rẹ̀. He was talking about Abimeleki and 70 sons of his father. Abimeleki jẹ́ ọmọ Jerubali. He is a son of Jerub. Nígbà tí bàbá rẹ̀ kú ó fẹ́ jọba. When the father died, he wants to reign as a king. Ó lọ sọ́dọ̀ àwọn ìdílé bàbá àtìyá rẹ̀. He went to his household. Ó sọ fún àwọn ará Ṣékémù pé ṣe bọ́mọ ìyá yín lòun. He said, but I am your blood. Òun ló yẹ kẹ́ ẹ fi jọba. You should have made him king. Gbogbo àwọn arákùnrin ìyá rẹ̀ wọ́n dẹ̀ gba ọ̀rọ̀ yẹn rú lóòótọ́. All the relatives they accepted that word truly. Wọ́n láwọn á ràn án lọ́wọ́. Say they will help him. Wọ́n tún fún lówó pàápàá. They gave him money. Wọ́n ní kó pín owó yẹn káàkiri. The simple money about. Kó fi bí àwọn èèyàn lọ́wọ́ ẹ̀. Use it to beg for people. Nígbà tó dẹ̀ délé bàbá rẹ̀. When he goes to his father's house. Ó dẹ̀ lọ pa àwọn ọmọ bàbá rẹ̀. He went to kill his father's sons. Ó pa àwọn 70 ènìyàn. He killed 70 people. Lórí òkúta kan ní ẹsẹ̀ karùn. At his fault. Ó ní òun sì lọ sí ilé bàbá rẹ̀ ní Ofra. He said he went to his father's house. Ó sì pa àwọn arákùnrin rẹ̀. And he killed his brethren. Àwọn ọmọ Jerubali 70 ènìyàn. The son of Jerubali had 70. Lórí òkúta kan. On that mountain. Ṣùgbọ́n kú Jotamu àbí kẹ́yìn ọmọ Jerubali. But left Jotamu the last born. Nítorí pé ó sàpamọ́. Because he hide himself. Èmi gbóhùn àdúrà sókè lónìí. I raise up prayer today. Ẹnikẹ́ni tó ń yọ ògo rẹ lẹ́nu nílé bàbá rẹ̀. Anyone afflicting your glory in your father's house. Ẹ̀jẹ̀ rẹ tó ń yọ ayé rẹ lẹ́nu nítorí ògo tó The last relative are facing your life because of your role. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ lálẹ́ yìí. Such personality today. Ọlọ́run yóò fi ìbínú ṣe ìdájọ́ wọn. The Lord shall judge them with their anger. Àbẹ́ẹ̀rí ó dẹ̀ mú àwọn ọmọ bàbá rẹ̀ torí pé ó fẹ́ jọba ó dẹ̀ pa àwọn 70 lọ́jọ́ kan. Because he wants to reign as a king, he killed 70 of his father's sons. Arákùnrin àti arábìnrin má fi ayé rẹ ṣeré o. My brother in the Lord, don't joke with your life. Ẹ̀jẹ̀ mi ni kò ní kó má ṣe ọ́. It is my brother that God will should not ọ̀rẹ́ kòríkòsùn mi ni kò ní kó má fogun jà ọ́. Ibi tí mo ń lọ gan-an kọ́ yẹn. That is not where I'm heading to. Nígbà tó tó àkókò náà. When it got to a certain time. Wọ́n mú arákùnrin wọn fi jọba. They made this man as a king. Àbí kẹ́yìn yẹn ló sá lọ. So the last one that ran. Tí wọn ò sì rí mú. That he was not killed. Ṣùgbọ́n ní ọjọ́ kan. But on a certain day. Àbí kẹ́yìn yẹn farahun àwọn ọkùnrin Ṣékémù. The last one made himself known to the senior king. Ó wá gba òwe fún wọn. And he told them a proverb. Ṣùgbọ́n nígbà tó tó àkókò. But when he got the time. Tí wọ́n fẹ́ pa ó sá lọ. When they want to kill him in hand. Ṣùgbọ́n ó gbàdúà. But he prayed. Ní ẹsẹ̀ 19 yẹn. In the 19th verse. Ó ní jẹ́ bí ẹ̀yin bá ṣe olóòótọ́. If that they are truly. Àti èyí tí ó pé sí
Jerubali àti sílé rẹ̀ ní òní. And sincerely with Jerubali and his house. Ìjẹ́ kí ẹ̀yin kí ó máa yọ̀ sí Abimeleki. The son should rejoice in with Abimeleki. Kí òun pẹ̀lú kí ó sì máa yọ̀ sí. And let him also rejoice in you. Ẹsẹ̀ 20, ó ní ṣùgbọ́n tí kò bá sì rí bẹ́ẹ̀. But if not. Jẹ́ kí iná kí ó ti ọ̀dọ̀ Abimeleki jáde wá. Let fire come from Abimeleki. Kí ó sì dú àwọn ọkùnrin Ṣékemù. And devour the men of Ṣékemù. Àti ilé Milo. And the house of Milo. Jẹ́ kí iná kí ó sì ti ọ̀dọ̀ àwọn arákùnrin Ṣékemù. Come out from the men of Shechem. Àti ilé Milo jáde wá. And from the whole house of Shechem. Kí ó sì ju Abimeleki mu. And devour Abimeleki. Àdúrà tó gbà nìyẹn ló bá sá lọ. How was the prayer he prayed at the house? Nígbà táwọn ọmọ bàbá àwọn ọmọ ilé ìyá rẹ̀ wọ́n dẹ̀ fi Abimeleki jọba. When his brothers and relatives they made Abimeleki the king. Ó dẹ̀ pa 70 ọmọ. He killed 70 sons. Àbíkẹ́yìn ló wá sá lọ. He was the last one that escaped. Tá à ń pè ní Jotamu. To call Jotamu. Òun ló wá gbàdúrà. He came to pray. Ó ní kí iná kó wá láti ọ̀dọ̀ ara wọn síra wọn kó jóra wọn. The red fire come from each home and council. Ìyẹn ni pé Kọ́lọ́run kó da èdè wọn rú. It means when love scatter their path. Ẹ wo Abimeleki, ó dẹ̀ jọba fún ọdún mẹ́ta. Abimeleki reigned as a king for 3 years. Ìgbọ́n Bíbélì sọ ní verse 23 yẹn. Bible says in verse 23. Ọlọ́run dáhùn àdúrà Jotamu. God answered Jotam prayer. Ó ní Ọlọ́run sì rán ẹ̀mí búburú sáàrin Abimeleki àti àwọn arákùnrin Ṣékemù. God sent forth an evil spirit between Abimeleki and men of Ṣékemù. Àwọn ọkùnrin Ṣékemù sì fi àríkèrèké bá Abimeleki lò. And the men of Ṣékemù the full trespasses. Ẹ wo verse 24 yẹn. Text verse 24. Ó ní kí ìwà ìkàtí a hù sí àwọn àádọ́rin ọmọ Jerubali kí ó lè wá. He said that evil we have done to the 70 sons of Jerubali. Àti ẹ̀jẹ̀ wọn sórí Abimeleki arákùnrin wọn. Let their blood lay upon Abimeleki their brothers. Ẹni tí ó pa wọ́n. Which slew them. Àti sórí àwọn ọkùnrin Ṣékemù. And upon the men of Ṣékemù. Àwọn ẹni tí ó ràn án lọ́wọ́. Which abide in him. Láti pa àwọn arákùnrin rẹ̀. In killing of his brethren. Verse 25. Verse 25. Àwọn ọkùnrin Ṣékemù. And the men of Ṣékemù. Nígbà tí wọ́n rí pé wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn méjì. When they saw that troubles have arisen within themselves. Bíbélì wípé àwọn ọkùnrin Ṣékemù sì yan àwọn ènìyàn tí ó bá dé lórí òkè. The Bible said the Ṣékemù attacked men that were waiting on the mountain. Gbogbo àwọn tí ń kọjá lọ́dọ̀ wọn ni wọ́n sì ń jà lórí. Everyone passing through along that way they killed. Wọ́n sì sọ fún Abimeleki. And was told to Abimeleki. Bí ká ń lọ gangan rí o. This is where we are heading to. Àwọn ọkùnrin Ṣékemù yẹn. The men of Ṣékemù. Nígbà tí Ọlọ́run fẹ́ mú ìwà ìkà wọn wá sórí wọn. When the Lord wants to bring their evil deeds upon them. Ọlọ́run wá rán ẹ̀mí búburú sáàrin àwọn méjèèjì. He sent forth an evil spirit between them. Wọ́n wá lé pa Abimeleki. They were running after Abimeleki. Abimeleki náà lé pa wọn. Abimeleki was running after them. Wọ́n wá lọ dúró dé wọ́n bá dé. They await him. Wọ́n yan àwọn ọkùnrin tó bá dé lórí òkè. They appointed men who are waiting on the mountain. Ṣùgbọ́n níbi tí wọ́n bá dé sí. But where they await him. Ẹnikẹ́ni tó bá kọjá níbẹ̀. Whosoever that pass that way. Bíbélì wípé. Bible says. Gbogbo wọn ni wọ́n ń jà lólè. They rob them. Ẹnikẹ́ni tó bá kọjá ní koríta tí wọ́n ti bá dé yẹn. He that passed the path where they await one. Gbogbo wọn ni wọ́n ń jà lólè. They rob them. Ogun ibi tí mo gbà kọjá. Battle where I passed through. Àwọn ènìyàn tí wọ́n ń gba ìkoríta ìkọjá wọn mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀. These people that passed through this way they never knew what was happening. Àwọn ọkọ ni wọ́n lógun. They were not the one who owns the battle. Abimeleki àti ara Ṣékemù ni. It was between Abimeleki and that of Ṣékemù. Ṣùgbọ́n ibi tí ó yẹ kí wọ́n gbà kọjá ni wọ́n gbà kọjá. But where they ought not to pass they passed that way. Bíbélì wípé wọ́n sì jà wọ́n lólè. The Bible says they robbed them. Arákùnrin àti arábìnrin. My brethren in the Lord. Ṣé bí ọ̀rọ̀ ayé rẹ ṣe rí rèé? Is that how your life is easy? Mo fẹ́ kó o mọ nkankan nínú ayé pé. I want you to know something like. Kí èèyàn tó ṣe àṣeyọrí nínú ayé. Before one becomes successful in life. Àwọn ìkoríta kan wà tó gbọ́dọ̀ gbà kọjá. There are some junctions you must pass through. Àwọn ìkoríta kọ̀ọ̀kan sì wà tí ọ̀tá ti ń dúró dé. There are spots where the enemy awaits one. Ó di dandan. It is important. Gẹ́gẹ́ bí obìnrin. As a woman. Ó gba ìkoríta àti bímọ kọjá. You should pass through the part of giving birth. Ìkoríta àti bímọ yẹn ni ọ̀tá ń dúró dé ẹlòmíì. Part of giving birth is where the enemy are waiting for. Àìmọye àwọn tí wọ́n ti pa toyún toyún. Many those who are dead being out in womb. Ìkoríta àti bímọ ni ọ̀tá ti dúró dé ẹlòmíì. For the death of giving birth that the enemy are waiting for. Wọ́n jẹ́ kó bímọ tán wọ́n sì gbé placenta ọmọ rẹ̀. They are lying to give birth and they take forth the placenta. Wọ́n lọ ṣiṣẹ́ ibi sí láti gba iye ọmọ yẹn rú. And they do an evil deed to
scatter the life of such child. Hospital tell me ti be money be to gba koja. Then it was the hospital where they give birth they pass through. I mo ya won nurse okunkun. There are demonic nurses. Wan ni ma worry ni pa placenta. Don't worry about the placenta. We have disposed it. At the son. Wan dey the placenta omo. They will take the placenta of the baby. Wan shise ibi si. And do evil. Emi gbadura loni. I am praying today. Gbogbo ise ibi ti won le se lori aye awon omo re. Evil deed done against your children. Ati lori aye re. And upon your life. Loni Olorun ko ba je. Then the Lord shall destroy it. Gẹ́gẹ́ bí ènìyàn a bí wa láti rin ìrìn àjò ni. As even we about to embark in journey life. Bí o fi rìnrìn àjò rẹ lọ. As you embark in your journey life. Àwọn ìkóríta àìgbọdọ̀ máa ń gbà kọjá wa. There are some junctions where you should not pass. Ọmọ mi nígbà tó dé university. A minister when they go to higher education. Ìkóríta yẹn ni ọ̀tá ti ń dúró de. For that spot the enemy awaits them. Ogun tó wọnú ayé ẹlòmíì. The battle that came towards life. Ilé iṣẹ́ tó gbà kọjá lógún ti wọnú ayé rẹ̀. The job where they pass to. Mo gbọ́ nípa ọkùnrin kan. I heard about a young man. Òun ló ní iléeṣẹ́ yẹn. That owns the company. Kò sí rìn àjò tó lè rìn. There are no journey will pass. Kò sórílẹ̀-èdè tó bá máa lọ. There are no country will go to. Nígbà tó bá máa padà dé. By the time you will be coming back. Ọ̀gẹ̀dẹ̀ ló máa ha fáwọn staff rẹ̀. He will distribute banana to his staff. Ọmọ Ọlọ́run kan Ọlọ́run wá sí lójú lọ́jọ́ kan. The child of God opened a revelation towards him. Ọ̀gẹ̀dẹ̀ táwọn ń jẹ yìí bàbá yìí fi ń gba ògo lára wọn. That is banana they are eating the man using to take their virtues. Ibi tó ń gbà kọjá nìyẹn. That is where they pass to. Obìnrin àkọ́kọ́ tẹ́lòmíì bá lòpọ̀ ló fa ogun sínú ayé rẹ̀. The result of the first lady you met with brought battles into your life. Ara obìnrin yẹn ló gbà kọjá tó gun fi wọnú ayé rẹ̀. The battle that lady and battle came through your life. Ọ̀rẹ́ tẹ́lòmíì bá rìn. My friend, you journey about it. Níbi tó gbà kọjá. It is where you pass through. Ogun sì fi wọnú ayé rẹ̀. The battle came through your life. Aṣọ aláṣọ tẹ́lòmíì yáwọ̀. It was the cloth of one you learned to put on. Ogun fi gbà wọnú ayé rẹ̀. That brings about battle into your life. Ọmọ rẹ ibi tó lọ tó ní kó lọ gbé yẹn gan lógún ti wọnú ayé ọmọ mi. Your child, where you asked him to go and stay, that is where battle came in his life. Wọ́n mú ọmọbìnrin mẹ́ta kan wá gbàdúrà lọ́dọ̀ wa. Because the three ladies come and pray in our church. Ṣé ìtúsílẹ̀? Ìyá yìí ní àwọn ọmọ yìí yọ mí lẹ́nu. That these children are flipping me. Èyí tó dàgbà ju ọmọ ọdún méjìlá. Those was 12 years. Second born ọmọ ọdún mẹ́jọ. Second was 9 years. Third born ọmọ ọdún márùn-ún. Was 5 years. Màmá yẹn tún wá ní ìkókó. He now has a baby. Nígbà tá a bẹ̀rẹ̀ sí gbàdúrà. But the devil began to pray. Olúwa ṣí mi lójú. The Lord opened my eyes. Ó ní ìwọ àgbàlagbà yìí. I have the senior one. Inú ẹgbẹ́ wo ló wà? What society do you belong to? Ó lẹgbẹ́ àjẹ. Say I'm a witch. Ìwọ kékeré yìí kọ́. How about you? Olẹgbẹ́ Emere. Say I belong to the winter. Ìwọ kẹta ń kọ́. What about you? Olóhùn ò sí nínú ẹgbẹ́. I am not in any group. Ó ní ṣùgbọ́n kíní kan á ní kóun lọ jókòó sórí kànáà. On Sunday we have to go and sit at the kànáà. Òun lè wà ń bẹ̀ fún ọjọ́ mẹ́ta. And I be there for 3 days. Ìyẹ́ ẹ̀ bá bú sí gbé. Ìwọ́lá start to win. Àbájọ táwọn ọmọ yìí yọ ayé òun lẹ́nu. Ìwọ́lá ni children are flipping my life. Ó ní ṣe rí second born yìí. See this second born. Ìkókó tó wà lọ́wọ́ wọn yìí. This baby is for me. Oní tó bá dẹ̀ gbé dání tó ń fún Àrọ ẹ̀pà ni. I will kill you. Ohun ti ẹ̀rù péré ló ń bá ṣe. Don't you was even joking. Tó ní kó máa ṣerú eré bẹ́ẹ̀ mọ́. So don't do such play. Mo ní màmá. He said mami. Níbo làwọn ọmọ yìí lọ gbé? Where have they gone to stay? Lọ́dọ̀ grandma àwọn kan ní Ìlàró ni. They went to the grandma Ìlàró. Àwẹ̀ bíríbírí ọjọ́ mẹ́ta làwọn ọmọ yìí gbà kí wọ́n tó gbà ìsúsílẹ̀. They passed 3 days breakfasting before they ni wọ́n ti bọ́ aṣọ ògo lọ́rùn rẹ̀. Where they went to learn the job, that is when they pull off their garment of glory. Arákùnrin àti arábìnrin. My dear in the Lord. Níbo ló gbà kọjá? The where did you pass through? Ogun fi wọnú ayé rẹ̀. The battle came to your life. A tún sọ fún Olúwa kó gba bẹ̀ kọjá lálẹ́ yìí. Won the Lord to pass through that moment. Oye lọ ṣe àtúnṣe. And thus repair. Ìjọ jẹ́ mọ̀ pé gbogbo chọ́ọ̀chì kan lèèyàn ń lọ. Not all church one should go. Àwọn chọ́ọ̀chì kan wà cult ni wọ́n wọ́n ń ṣe church. There are church these days that they are cult. You come into that church. Ogun ti wọnú ayé rẹ̀. Battles are finally happening. Ogun tó wọnú ayé ẹlòmíì nípa ẹni tó gbọ́wọ́lé lórí mi. Battles are came into one's life is the reason of the man that lay there in the pond. Ẹlòmíì ò kì í kó ìyàwó jọ. No people does not even gather his wife. Kò fẹ́ràn obìnrin. They don't fornicate about. Ṣùgbọ́n lọ́dọ̀ wòlíì tó ti lọ gbàdúrà. As a result of the prophet he went to pray. Wòlíì oníyàwó méje. The prophet has 7 wives. Tó bá dẹ̀ ti gbọ́wọ́lé ọ. Once he lay hands upon you. Gbogbo anointing tó wà lára rẹ̀. Every anointing in him. Ìgbọ́wọ́lé ó máa ń transfer nǹkan sí ọ̀nà lára. Many hands to transfer things in one's
supply. Àwọn àjọ́dọ̀ wòlíì tó kó ìyàwó jọ. You have got the prophet that gathered a lot of wives. Tó gbọ́ wọlé ọlórí. That laying hands upon you. Ṣé wọn náà mọ̀ pé ẹ̀mí ìkóyàwó spirit of fornication has come to you. Ẹ̀mí ìṣekúṣe ti wọnú ayé rẹ̀. That spirit of love has come to you. Ló gbà kọjá. Where did that battle? Tó kún fi wọnú ayé rẹ̀. That battle came into my life. Oyún lobìnrin ní iṣẹ́. So many did adultery. Sọ̀mù àti bímọ tì. That the dog was giving birth short. Ibi tó gbà kọjá ni. That is where she passed. Arábìnrin àti arábìnrin. My dear in the Lord. Gbogbo ló gbà kọjá. Where did I pass through? Àjò ìbílẹ̀ lómi wá lọ sílé babaláwo. And as a result of evil assignment you went to the place of God. Na battle came into your life. Mo fẹ́ kó ronú jinlẹ̀ lálẹ́ yìí. I want to have a deep thought in your heart. Ibo gan ló gbà kọjá. Where exactly did you pass through? Tó mú fi wọnú ayé rẹ̀. Na battle came into your life. Bíbélì sọ pé àwọn ọkùnrin Ṣékémù sì yan àwọn ènìyàn tí ó bá dé. I will say the men of Ṣékémù appointment to await him. Lórí òkè. And that mountain. Ó ní gbogbo àwọn tí ń kọjá lọ́dọ̀ wọn. Every man that passed along with. Ni wọ́n jàlé olè. They robbed. Party lẹ lómìn lọ. Many went to party. Ibẹ̀ náà ti já lólè ogun. That is where he was robbed of glory. Ọtí ni wọ́n fẹ́ lómìn mú. Many were given alcohol. Ibẹ̀ náà ti já lólè ogun. That is where they were robbed of glory. Ọ̀rọ̀ yìí mo fẹ́ kó o tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́. I want you to have the understanding. Kò gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of the Lord in my mouth. Bí a ti fi rán mi sí ọlá lẹ́yìn rẹ̀. I am sent to you tonight this week. Àbájọ Job wí pé. No matter what Job says. Ó ní wọ́n da ipa ọ̀nà mi rú. They mind my path. Ó ní wọ́n tì mí lẹ́sẹ̀ kúrò. They have peeled me apart. Àwọn ènìyàn lásán. Evil men. Ibi tẹ́lòmíì gbà kọjá. Where you pass through. Òun ló jẹ́ kí wọ́n tì í lẹ́sẹ̀ kúrò. That made the enemy to make you go wrong. Wọ́n lé kúrò lọ́nà àṣeyọrí. That make you pass the path of success. Wọ́n ran jàǹbá rẹ̀ lọ́wọ́. The earth is shame. Wọ́n wá lé kúrò lọ́nà àṣeyọrí. They are sending back for the path of success. Ọ̀gá tẹ́lòmíì bá ṣiṣẹ́. The reason of boss you work with. Ọ̀dọ̀ ọ̀gá tó gbà kọjá. Boss you pass through. Lórí ògo. Na saw that glory. Orí àìsèké. Na saw your virtue. Ó sì bá ògo jẹ́ mi lára. And destroy those glory. Arákùnrin àti arábìnrin. My dear in the Lord. Bí àkókò wa. At this time. Mo fẹ́ ká lọ gbàdúrà. I want us to pray. Mo fẹ́ kí wọ́n gan ronú jinlẹ̀. I want to have a deep thought in your heart. O rí àìmọye obìnrin lọkùnrin ló ti fọwọ́ bà tètè. Many female you now sex with. Mo dẹ̀ ṣe ń fọwọ́ bà wọ́n tètè tí mo fún ògo rẹ káàkiri. You are distributing your glory. Àbájọ. No wonder. Tí ògo yẹn ò fọhùn mọ́. That the glory is not before. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn pé orúkọ Jésù lẹ́ẹ̀kan. Call Jesus once. Ọlọ́run ṣàánú fún mi lálẹ́ yìí. Show me mercy tonight. Olúwa fi àánú gbà mí. Ọlọ́run fàánú dárí tèmi. Lọ sí ọba mẹ́sì. Oyè gbàdúrà. Orúkọ Jésù. Ìnàlẹ́ yẹn máa fi bàbá mi o. My father. Olúwa fàánú wá mi rí. Lọ lókè bá mẹ́sì. Lálẹ́ yìí. Tonight. Olúwa dárí jìnnì. Lọ lókè bá mẹ́sì. Fàánú wá mi rí. Lọ lókè bá mẹ́sì. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo dá. Everything I committed. Tógún fi fò mọ́ ayé mi. Pastor come into my life. Ọlọ́run dárí jìnnì. Lord forgive me. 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 Bó àdúrà. Yé àpóyà. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Jesus Christ our Lord. Mo fẹ́ kó sáré kọrin àsọtẹ́lẹ̀. I want to sing this prophetic song. A ti wá bẹ̀rẹ̀ sí ní lọ gbàdúrà oníná. Ibi mo là kọjá tó gòfin ibọ̀sọ́nu. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Ibi mo là kọjá togo mi ti bọ́ sọnù. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mo là kọjá togo mi ti bọ́ sọnù. Ibi iṣẹ́ mo là kọjá togo mi ti bọ́ sọnù. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Kí ló wí? Ibi mo là kọjá togo mi ti bọ́ sọnù. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Bàbá Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Sọ̀rọ̀ ibi mo là kọjá togo mi ti bọ́ sọnù. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Ọdún látàn. Ibi mo là kọjá togo mi ti bọ́ sọnù. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. Babalábẹ́ kọjá dogo mi padà fún mi. A
adua atala e mo fe ko fi itora gba. I want you to pray with serious. Wa pe oruko Jesus leko to. God Jesus. Wa ni baba mi o. Say my father. Ibo ni mo gba koja. Where did I pass? To go fi bo sonu la. And my glory was lost. Oluwa labe koja. Lord pass through that way. Si atunse. And do repair. Oya gbadua. Oruko Jesus. Baba my father. Ibo mo la koja. Ati o go fi bo sonu. My glory was lost. Lara mi. Oluwa lale. Lost that. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Babe koja. Pass through that way. And do repair. Tu adua. Here prayer. Jesus Oluwa wa. Jesus alone. E pe Jesus le ko to. God Jesus. Wa ni baba mi o. Say my father. Ibo ni mo gba koja. Where did I pass? Si ona mi fi daru. Na my way. Oluwa gba be koja. Lord pass ko we. Ko si atunse. And do repair. Oya gbadua. Oruko Jesus. In the name of Jesus. Baba mi o. My father. Ibo mo gba koja. Lord where did I pass? Si ona mi fi daru. Na my way was good. Oluwa gba be koja. Pass through that way. Ko si atunse. And do repair. Ibo ni mo gba koja. Where did I pass through? Si ona mi fi daru. Na my way was good. Oluwa gba be koja. Pass through that way. Atunse. And do repair. Babe koja. Pass through that way. Atunse. And do repair. Babe koja. Pass through that way. Atunse. And do repair. Babe koja. Pass through that way. Atunse. And do repair. Babe koja. Pass through that way. Atunse. And do repair. Tu a prayer. Jesus Oluwa wa. Jesus alone. Amen. Amen. O tun adua yen gba mi igba meji. We repeat that prayer. Jesus le kan to. God Jesus. Baba mi o. My father. Ibo ni mo gba koja. Where did I pass? Si ona aye mi ti da. That my way was bad. Oluwa gba be koja. Now pass through that way. Oya gbadua oruko Jesus baba my father ibo ni mo gba koja ki ona aye mi fi da oruwa gba be koja pass through that way o si se atunse oruwa gba be koja pass through that way o si se atunse oruwa gba be koja pass through that way atunse oruwa gba be koja pass through that way atunse pass through that way atunse atunse tu adua here prayers ni oruko Jesu Kristi Oluwa wa. Jesus Christ. Alo ni igba keta. We are going to talk about Jesu lekan to. God Jesus. Oluwa ibo ni mo gba koja. Where did I pass? Si ona mi fi daru won mi lowo. Where was the store? Oluwa gba be koja. Lord pass through that way. O se atunse. E gbadua. Oruko Jesu. Baba my father. Ibo ni mo gba koja. Si ona mi fi daru. Where was the store? Oluwa lale ye. Lord to that. Babe koja pass through that way atunse and do repair babe koja pass through that way atunse and do repair babe koja pass through that way atunse and do repair babe koja pass through that way atunse and do repair babe koja pass through that way atunse and do repair wa adua Jesus Oluwa wa Jesus amen o sare korin aso tele o sing the prophetic songs wa koja sinu aye mi wa koja sinu aye mi fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá wà kọjá sínú ayé mi wà kọjá sínú ayé mi fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá wà kọjá sínú ayé mi wà kọjá sínú ayé mi fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá Oluwa wà kọjá sínú ayé mi wà kọjá sínú ayé mi. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. A wà kọjá sínú ayé mi. Wà kọjá sínú ayé mi. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Oluwa wà kọjá sínú ayé mi. Wà kọjá sínú ayé mi. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. A fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Fọwọ́ ṣàtúnṣe wà kọjá. A fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. A fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Oluwa wà kọjá. A wà kọjá. Oluwa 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 wà kọjá. Fọwọ́ agbára ṣàtúnṣe wà kọjá. Ẹ pe Jesus.
Jésù lẹ́kọ̀ọ́ tó. Call Jesus. Bàbá mi o. My father. Níbo ni mo gbà kọjá. Where did I pass to? Tó kún fi wọnú ayé mi lójijì. The pastor entered my life suddenly. Níbo ni mo gbà kọjá. Where did I pass to? Tó kún fi wọnú ayé mi lójijì. The pastor entered my life suddenly. Olúwalálẹ̀ yìí. Lọ sùn náà. Gbàbẹ̀ kọjá. Pass through that way. Rọ ògùn náà jáde. I sent for the Lord. Olùyàgbàdùn ọ. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Níbo ni mo gbà kọjá. Tí ogun fi wọnú ayé mi lójijì. Olúwa gbàbẹ̀ kọjá. Gbàbẹ̀ kọjá. Rọ ògùn náà jáde. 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 Bọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmì. Dúró tí mo fẹ́ pé ìgbà mẹ́ta la ó pè. Ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn. Àpòrúkọ Jésù ní ìgbà kan tó. God Jesus. Bàbá mi o. My father. Ìkóríta tí mo gbà kọjá. The junction where I passed. Tí wọ́n jà mí lólè ògo. That I was rough on glory. Olúwa gbàbẹ̀ kọjá. Your path through that path. Ó gba ògo mi fún mi. And you cover my people. Olúwa gbàdúrà. Prayer. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Ibi tí mo gbà kọjá. Where I passed to. Tí wọ́n ti jà mí lólè ògo. That was rough on my glory. Olúwa gbàbẹ̀ kọjá. Your path through that path. Gba ògo mi fún mi. Gbàbẹ̀ kọjá. Path through that path. Gba ògo mi fún mi. Gbàbẹ̀ kọjá. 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 Gba ògo mi fún mi. Wọ́n àdúrà. Jésù Olúwa wa. Jesus alone. Bọ́ọ̀rù Olúwa lẹ́nu mi ọkùnrin. Olúwa sọ fún mi pé. Ìyàwó oníyàwó ló bá sùn. Lọ́jọ́ yẹn lògo sọnù. Lọ́jọ́ yẹn lògo sọnù. Gbọ́ bí a fi ní sọ fún ọ. Olúwa yóò ṣàánú rẹ. He will show you mercy. Lálẹ́ yìí. Tonight. Kí ni ẹ tó ń ṣe pé Jésù lẹ́ẹ̀kan sí? That is why you call Jesus. Wà ní bàbá mi o. Say my father. Ìkóríta tí mo gbà kọjá. The spot where I passed. Tí wọ́n jà mí lólè ògo. I was rob of my glory. Olúwa gbàbẹ̀ kọjá. Can you cover that place for me? Kó gba ògo mi fún mi. I cover my glory. Oya gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Bàbá mi o. Ìkóríta tí mo gbà kọjá. The spot where I passed to. Tí wọ́n jà mí lólè ògo. Olúwa gbàbẹ̀ kọjá. Gba ògo mi fún mi. Gba bẹ̀ kọjá. Gba ògo mi fún mi. Gba bẹ̀ kọjá. Gba ògo mi fún mi. Oríta tí mo gbà kọjá. Tí wọ́n jà mí lólè ògo. Olúwa. Gba bẹ̀ kọjá. Gba bẹ̀ kọjá. Gba ògo mi fún mi. Gba bẹ̀ kọjá. Gba ògo mi fún mi. Wà dùà. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmì. Ó tún àdúrà yẹn gbà. O repeat that prayer. Pé Jésù lẹ́ẹ̀kan tó. Jesus. Bàbá mi o. My father. Ìkóríta tí mo gbà kọjá. That part where I passed through. Tí wọ́n jà mí lólè ògo. I was snatched of my glory. Olúwa gbàbẹ̀ kọjá lálẹ́ yìí. Pastor Pastor. Kó gba ògo mi fún mi. Ẹ ti bí ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Ìkóríta tí mo gbà kọjá. That part where I passed through. Tí wọ́n jà mí lólè ògo. I was snatched of my glory. Olúwa gbàbẹ̀ kọjá. My part through that part. Gba ògo mi padà fún mi. Gbàbẹ̀ kọjá. Part through that part. Gba mi padà fún mi. Gba padà fún mi. Gba mi kọjá. Gba padà fún mi. Bú àdúrà. Jésù Olúwa wa. Jesus. Àmì. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi obìnrin. Àjọ ló bá àwọn kan dá. You made a contribution. Wọ́n bẹ̀rẹ̀ lo àjọ yìí láti já àṣeyọrí gbà lọ́wọ́ rẹ̀. Obìnrin wa kígbe lẹ́ẹ̀kan tó. Bàbá mi o. My father. Ìkóríta wo ni mo gbà kọjá. The part where I passed through. Tí wọ́n jà mí lólè àṣeyọrí. Part of my suffering. Olúwa gbàbẹ̀ kọjá. The part through that part. Kó gba àṣeyọrí mi fún mi. Oya gbà wá. Orúkọ Jésù. Bàbá mi o. Ìkóríta wo ni mo gbà kọjá. Tí wọ́n jà mí lólè àṣeyọrí. Lálẹ́ yìí. Olúwa gbàbẹ̀ kọjá. Gbàbẹ̀ kọjá. Gba àṣeyọrí mi fún mi. Gbàbẹ̀ kọjá. Gba àṣeyọrí mi fún mi. Gbàbẹ̀ kọjá. Gbàbẹ̀ kọjá. Gbàbẹ̀ kọjá. Gba àṣeyọrí mi fún mi. Gbà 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 fún mi. Bọ́ àdúrà. Jésù Olúwa wa. Jesus alone. Mo kéde mo pàṣẹ. I command. Ìkóríta tí ìwọ obìnrin gbà kọjá. Àjọṣọ́ wẹ́ ìpátú ní Sùbà. Ìkóríta tí ìwọ ọkùnrin gbà kọjá. Àjọṣọ́ wẹ́ ìdíṣọ́ máa pátú. Tí wọ́n jà ọ́ lólè àṣeyọrí. Snatch of your suffering. Mo ti rí àmì mẹ́ta ṣe. Ìfìkàṣe tíkì mẹ́. Bí Ọlọ́run ti ń gbàbẹ̀ kọjá lálẹ́ yìí. Àṣeyọrí rẹ̀ ó yà gbà padà. Àmì.
Amen. Ekibe. South. Ikore ta ti baba mi gba koja. That spot where my father passed through. Ti won dan rin ajogo re duro. That the jolly glory stop. Temi omo na tin gba be koja lowo lowo. I saw passing through that path. Owo o ya da mi pada ni kori ta yen. Send me back at that junction. Ti le ri oko mi lo. O ya gba duwa. O ruko Jesus. Baba mi o. My father. Ikore ta ti baba mi gba koja. Where my father passed through. Ah, ti won ti dan rin ajogo re duro. That jolly glory was stopped. Send me a man out in Babel, and I'll call the father to the Lord. Dami Pada, Lord, send me a man. Lord, send me a man. Dami Pada, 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 send me a man. Jesus, Oluwa. Jesus, our Lord. On Jenny, what fun will me get? People, food we are giving today. Kori ta on Jenny, will me back on. Some people pass through. What's it about? And they snatch their glory. But Jesus, like, God, Jesus was. Ikori ta on jojua la ti mo bakoda. And there's some food in the dream I pass through. Ati ikori ta on jojua ye ti mo bakoda. Because of the power I pass through. To ba ogo lara me. And it's not going for me. Olua gba be koda. I pass through that path. Ko da ogo mi kara. And it's not going for me. Olua olua gba duwa. Oruko Jesus. Baba ma o. Ikori ta on je ti mo bakoda. Ikori ta onje oju ala. Ikori ta onje oju aye. Ba ogo lara mi. Lale yi. Oluwa gba be koja. Ba ogo mi fun mi. Ba be koja. Ba ogo mi fun mi. Ba be koja. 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 Ya prayer. Jesus. Oluwa wa. Jesus our Lord. Wele yadua meta ni igba meta lo gba. Three prayers and a prayer. Wa pe Jesus ni igba meta. Oh Jesus. Wa ni baba mi o. My father. Ikorita wo ni awon omo ologo le wa ngba koja. At Joshua where the glory of my father's house. Yo ta tin da won duro. The enemy stopped them. Oluwa faanu gbe mi koja re. Lord by your mercy make me pass. Ma je ko ta o le da mi duro. Let the enemy stop. O ya gba duwa. Oruko Jesus. Baba mi o. My father. Ikorita wo ni awon omo ologo le wa. Mi won gba koja. Fear that him down on the enemy stopped. Oh, you are Fanu Baby Godabe. Let me pass. My dear, what a damn door. Fanu Baby Godabe. Let me pass. My dear, what a damn door. Let me stop. Wow, wow. We are prayer. Yes, you are Jesus, our Lord. And let me back it. You're going to talk about what is that one year? One more long only one back. Because my father has passed through. Fear that him down on the enemy stopped there. Oh, you are Babe Godabe. Pass through the mad. My dear, what a damn door. Let me stop. Oh, you are bad. Wow. Jesus. Baba mi o. Ikori ta wo. Ni awon omo ologo le wa gba koja. Ki o ta tin da won duro. Lale yi. Oluwa gba be koja. Gba be koja. Gba be koja. Gba be koja da wa duro. Gba be koja. Gba be koja. Gba be koja. Bo aduwa. Ye apuya. Ni oruko Jesu Kristi. Oluwa wa. Jesus Christ alone. Alogba ni igba kan si. Ye apuya. Wa ni baba mi o. My father. Ikori ta wo ni awon omo ologo ile wa ma gba koja. Ki ota ti ma nda won duro. That the enemy stopped them. Tota o ki je konde bi le. Oluwa gba be koja lale yi. Pass through that path tonight. Kemi o le sere. For me to be successful. Oya gba duwa. Oruko Jesus. Baba mi o. My father. Ikori ta wo. Ni awon omo ologo wa. Lo ki ma gba koja. Ki ota ti ma nda won pada. Oluwa gba be koja. Gba be koja. Kemi le serere. Gba be koja. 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 Bo aduwa. Yesu Oluwa wa. Jesus our Lord. Ile wo ni mo gbe ti mo gba koja. Where home did I grow up from? To bu fi wonu aye mi. The pastor have come into my life. Oluwa la ile na koja. The pastor that oh. O si rogun jade ninu aye mi. Oya gba aduwa. Oruko Jesu. Baba mi o. My father. Ile wo ni mo gbe. Ile wo ni mo la koja. To bu fi wonu aye mi. Oluwa gba be koja. Ko mo gun na ko nu aye mi. Oluwa gba be koja. Mo gun na ko nu aye mi. Oya gba aduwa. Oya gba aduwa.
Badouaye, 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 I am seeking for evil counsel. And has put me to one place. That comes to that place today. And deliver me from the last place. In the name of Jesus. My Father. Lord, a false prophet. In my past two. One false prophet. Lord, a father. What church. In my past two. My Father coming to my life. Pass to the path. What church did I pass to? What prophet place did I pass to? What pastor place did I pass to? The pastor came into my life. But where did I go for evil counsel? The pastor came into my life. Powerful God. Pass to that path. And deliver me from the land. In the name of Jesus. My Father. What church did I pass to? Odo pastor woni mo la koja. Odo pastor place I pass to. Odo woli eke woni mo la koja. Odo pastor I pass to. Ibo ni mo wa jo ibi na. Odo evil counsel. Ogun fi wonu aye mi. Pastor came to my life. Oluwa gba be koja. Odo pastor da pa. O se atunse. And that will be. Gba be koja. Pastor da pa. O tu mi sile. And deliver me. Inu ogun. From that battle. Gba be koja. Pastor da pa. O tu mi sile. And deliver me. Kuro ninu ogun. From the battle. Gba adua. Yeah, prayer. Jesu. Oluwa wa. Jesus our Lord. And Bani Baketa, who called Jesus like Jesus was. Baba, my Father. Oh, what a woman will hear Jesus when he moved bossy. Out of evil, false prophet did I fall into. Oh, what will hear Jesus when he moved bossy. What false prophet did I fall to? He knew it, Joe, when he moved lost. What did I fall to? To go to one way, he came into my life. Oluwa gba be koja. Pass to that place. Go to me, see that you know. Oya gba gba. Oh, God, name of Jesus. Baba. My Father, Oluwa, inu ijo wo ni mo lo? What church did I pass to? What prophet did I pass to? Nibo ni mo wa jo ibi lo? I seek evil counsel. My pastor came into my life. Oluwa gba be koja. Now pass through that path. O tu mi sile. And deliver me. Gba be koja. Pass through that path. O tu mi sile. And deliver me. Gba be koja. Pass through that path. O tu mi sile. And deliver me. Gba be koja. Pass through that path. O tu mi sile. And deliver me. Do adua. Yeah, prayer. Jesus, Oluwa wa. Jesus, our Lord. Jesus, Oluwa wa. Jesus alone. Le ko sare gbadura meta si. I want to pray three more prayer. Be pa re ni ko fi da. Oh, your strength. At owo orogun wo ni mo gba koja. I want to be my father is that pastor. Ya daria mo sa ka ta dia. E mu ra da da o. Get set. Igba kon la o gba ile. You are praying this one. Iyawo ti baba elomi fe le ya re. The wife your father married to the other wife. Do obirin na logun ti gba won aye ti gba aye ti. Come to your life. Odo orogun iya mi. What place on earth of my mother place did I stay to? To your aye me lelo. That has put battles into my life. Don't pass through that path today. For what God has to me feel. And set me free. Oya gbadua. Yes. In the name of Jesus. Baba mi o. My Father. My place of my stepmom. My path to. To your aye me feel. That put my life into bondage. Don't pass through that path. Oh, to me feel. And deliver me. Baba koda. Pass through that path. Oh, to me feel. And deliver me. Baba koda. Pass through that path. Go to me, sila. Deliver me. Babe, koja. Go to that path. Go to me, sila. Deliver me. What, what? Yeah, prayer. Jesus, Oluwa wa. Jesus, Amen. Amen. What? Pariwo lekan. Shout again. Odo re oni lara wo ni mo gba koja. What if where did I place that pastor? Oh, my dear, mi sinu ibe. That I put my life in bondage. Oh, my sinu ibe. That I put my job in bondage. Oh, my sinu ibe. That I put my marriage in bondage. Oluwa gba be koja. Now pass through that path. Otu aye mi sile. I set me free. Otu ise mi sile. I set my job free. Otu igbeyawo mi sile. I set my marriage free. Oluwa gba adua. Oh, my dear.
name of Jesus. Baba, my Father. Onilara, what friend did I pray for? I have passed through. And I have put my life in bondage. I have put my job in bondage. I have put my marriage in bondage. Baba, God. Pass through that path. Oh, to me, I set me free. Baba, God. Pass through that path. Oh, I set me free. Baba, God. Pass through that path. Oh, be, I set my life free. Baba, God. Pass through that path. Baba, God. Pass through that path. To me, I set me free. Baba, God. Pass through that path. To me, I set me free. Baba, God. Pass through that path. Jesus, Oluwa. Jesus, alone. Agba konto kubai. Pray this one. Oluwa iboni mokba konja. Now where did I pass through? So go ashow go lorun me. And I put on the garment of glory. So go ashow go si lorun. I put on the garment of battle. Oluwa agba be konja. Pass through that path. So go ashow go na lorun. I put on the garment of battle. So go ashow go for me. I put on my garment of glory. Oluwa agba dua. Oh God, name of Jesus. Baba mi o. Ibo ni mo gba koja to bo aso ogun lawo mi love the garment of glory to bo aso ogun si lawo the garment of garment bo wa lale not tonight ba be koja pass through that bo aso ogun lawo mi to the garment of ba be koja pass through that bo aso ogun lawo mi to the garment of ba be lase ogun ba be koja pass through that ba be lase ogun to the garment of glory ba be koja pass through that ba be lase ogun to the garment of glory bo adua yeah prayers Jesus Oluwa wa Jesus alone o tun sare korin aso tele yen le kon si mo si fi ase le and I pray only ibi mo la koja so go mi fi bo so mu baba la be koja dogo mi pada fu mi baba la be koja dogo mi pada fu mi ibi mo la koja so go mi fi bo so mu Baba la be koja dogo mi pada fun mi Baba la be koja dogo mi pada o ku gba meji ibi mo la koja dogo mi si bo so nu Baba la be koja dogo mi pada fun mi Baba la be koja dogo mi pada fun mi oya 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 ibi mo la koja dogo mi Si ba sonu Baba la be koja dogo mi pada fun mi Baba la be koja dogo mi pada fun mi ibi mo la koja dogo mi si ba sonu Baba la be koja dogo mi pada fun mi Baba la be koja dogo mi pada fun mi mura lati ma se ami prepare to say amen ni oruko jesu in the name of jesus ni oruko la jesu christ in the mighty name of jesus olorun wa gbe oga fun oro itusile to ro ti wa lord so the word of deliverance you sent to us go ni fun oruko re glory be to your name ni gba se bi ati ran mi lale yi I command tonight ibi to gba koja where you pass to ki o go fi bo sonu lowo re that you lost your glory lale oluwa fi na gba bi koja the lord will pass through by fire lale oluwa fi na gba be koja so the lord pass through by fire ko ti won gba lowo re ni korita na the glory be snatched from you olorun da ogo na pada lord recover the glory for you oni awon ti won gba be koja so those that pass through that oni won si nja won lole they rob them mi bolo gba koja where did you pass through ti won ti ja olole ogo you was rob of your glory ti won ti ja olole ashe you rob of your success ti won ti ja olole igbega rob of your upliftment olorun alaanu o ya ko fi na la be koja those messages that pass through by fire ogo ati ashe yori glory and something ti won gba lowo re snatch for me olorun ko fa lo da pada olorun wa la tun se god of prepare o laaye re koja o e da ti so lale yi tonight prayer yesu olugbala jesus alone ko fa lo da won re let it answer by mercy ko so di e re let it convert you to testimony bi mo ti wi yen as I say be oluwa fa se da so shall it be ni oruko jesu christi oluwa wa jesus christ alone amen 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 amen, amen. Oruko jesu in the name of jesus mi ni ranse olorun tun de ba mi boye I am pastor Tunde Bagbo. Ya gba awon ifilo ika to ma. Let's listen to this announcement before we go. Mi agbara Olorun. By the special grace of God. Wakati itusile ma waye ni Abuja. Hour of deliverance will come forth at Abuja. June 19, 2021. So it is June 19, 2021. It is 3 days with Jesus. Olorun ga fun ase ori ta se fun ti Lekki ni ose. The success of
power of deliverance at Lekki. Bákanná ẹ má jẹ́ ká gbàgbé. Likewise, don't let us forget. Ìpàdé olóṣù mẹ́ta mẹ́ta lórí òkè tá a bá ń lọ. Our quarterly mountain program. Ó máa wáyé ní August 15, 16, 17. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Let's share the grace. Orí ọ̀fẹ́ ti bàbá. Amen. Ti ọmọ. Amen. Ti ẹ̀mí mímọ́. Amen. Kó sọ̀kalẹ̀. Amen. Kó máa bá wa gbé. Amen. Láti sin lọ. Amen. Àti títí láéláé. Amen. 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 Orúkọ Jésù. Alleluia méje. Alleluia. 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 Ẹ pariwo fire.